Adúnní ọdọọdún làrórógbó, Adúnní ọdọọdún làrá Hausa, Aládùnní ọdọọdún làrórógbó, Adúnní ọdọọdún làrá Hausa. Bẹ́wàjí olórí ìmùlẹ̀ Adérẹ̀mí pápẹ́lú òṣè nílé àárọ̀. Aládùnní ọdọọdún làrórógbó, Adúnní ọdọọdún làrá Hausa. Bẹ́wàjí olórí ìmùlẹ̀ Adérẹ̀mí pápẹ́lú òṣè nílé àárọ̀. Aládùnní ọdọọdún làrórógbó, Adúnní ọdọọdún làrá Hausa. Ó ní ọkùnrin kékeré Aládùnní tẹ́tí gbọ́ wá dàgbàdógbò lọ́lá Ọlọ́run ọba. Adúnní ọdọọdún làrórógbó, Adúnní ọdọọdún làrá Hausa. Pápá lòun láàárọ̀ pápá lòun ṣe nílé àárọ̀. Aládùnní mi àtẹ̀pẹ́ òṣàlẹ̀ sẹ̀ńtẹ́nù. Àbẹ́wàjí ọdọọdún làrá Hausa. Làrórógbó ńlá Adúnní adé ọdún onídò kọ́ mọ́ bí mágàtẹ̀. Pápá lòun ṣe nílé àárọ̀, pápá lòun ṣe nílé àárọ̀. Aládùnní mi àtẹ̀pẹ́ òṣàlẹ̀ sẹ̀ńtẹ́nù. Àbẹ́wàjí ọdọọdún làrá Hausa. Làrórógbó ńlá Adúnní adé ọdún onídò kọ́ mọ́ bí má. Aládùn onídò kọ́ mọ́ bí má wọ́n gbá. Ọdún onídò kọ́ mọ́ bí mágàtẹ̀. Wọ́n lé igá àjù orí lọ́mọ. Asọ̀dígì àkìlò tún gbèrè o. Wọ́n lé igá àjù orí lọ́mọ. Bẹ́wàjí Sọ̀dígì mo tún gbórin dé o. Happy birthday to you, Adúnní Adé Bẹ́wàjí. Happy birthday from Adérẹ̀mí.